yọkọlú kò wá tán bí ìyàwó wa gbọ́kọ ṣọ́lẹ̀ ọkọ wa ń sunkún bàbá ní o rọra ṣe ilé ayé burú ilẹ̀ yọ̀ bó bá yógò pánù mo ti kù síwájú nítorí wípé ẹsẹ̀ gìrìgìrì ńlẹ̀ àjọfẹ́ bọ́fẹ̀ bá tán ìmọ̀ ń korí ẹni mọ́ni ni àfẹ̀mí ọlọ́run ọba mi nìkan níjà àfẹ̀mí rọra ṣe bíṣu ẹni bá jiná a máa fọwọ́ bò jẹ ní ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni ní gbé ní rọra ṣe ilẹ̀ yọ̀ ọ̀rọ̀ àgbà ẹni ò ní jù yìí lọ o bó bá yó kò yé fẹ́ kù síwájú pánú nítorí pé ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́ o bọ́fẹ̀ bá tán a kò rí ẹni mọ́ ni ó dàbọ̀ o.